Orúkọ mi ni Ọládọ̀tun Ọládélé. Dọ́bà Stadium ní a wà yìí ní ìlú Ọ̀yọ́ Aláàfin. Ibí báyìí ni a ó ti gba àlejò gbogbo ẹ̀yin ọmọlẹ̀ káàrọ̀-o-jíire tí ẹ ó bá wa péjọ fún Yorùbá Cultural Festival. Tí ẹ bá wo gbàgede yìí, ẹ rí i pé ó tẹ́jú, ó dẹ̀ fẹ̀ dáadáa. Ìwọ tí o bá jẹ́ olùfẹ́ àṣà ilẹ̀ Yorùbá, gbogbo yín ni a pè. Ẹ máa bọ̀, ẹ wá bá wa péjọ. Tó bá jẹ́ pé oníjàlá ni ẹ́, eléwì, oníbàtà, onígàngàn, aláṣọ òfì, ẹni tó ń sunkún ìyàwó, ohunkóhun tí ẹ bá ń ṣe tí ó bá ti jẹ́ wípé ó ń gbé àṣà ilẹ̀ Yorùbá ga, ẹ máa bọ̀ ní Ọ̀yọ́ ní December 2022 láti 21st of December wọ 27th, ọjọ́ méje gbáko. À ń retí yín ní Ọ̀yọ́. Ẹ ṣé gan.